ẹ jọ̀ọ́ bá a sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Orúkọ mi ní Prince Dr. Ifápọ́nmilé Oréyẹmí, ọmọ bíbí ìlú Ìlógbò Èkìtì tí mo ń gbé ní Àwọ̀, mo ń ṣiṣẹ́ níbẹ̀. So káàkiri náà ni wọ́n ti mọ̀ mí pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe, torí iṣẹ́ babaláwo kágbánilà ni mo ń ṣe. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nípa yín, ẹ sọ wípé dókítà. Ẹ jọ̀ọ́ báwo ni dókítà ṣe jẹ́ nínú orúkọ yín? Dókítà ẹni pé oníṣègùn ìbílẹ̀ tó jẹ́ pé ó máa ń gbà yàn là, tó ń tọ́jú èèyàn, ìtumọ̀ ènìyàn ní èdè òyìnbó. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bàbá, oníṣègùn ìbílẹ̀ àti babaláwo ṣé kan ni àwọn méjèèjì ni? Ǹjẹ́ lè ṣàlàyé fún wa? Oníṣègùn ìbílẹ̀ àwọn tó ń jáwé tó ń yẹ̀gbò, bàbá oníṣègùn babaláwo náà náà pọ̀. Ṣé rí àwọn gangan tó jẹ́ pé onífá, àwọn gan ní babaláwo. Ṣé mọ̀ pé babaláwo wà tó jẹ́ pé a bá nílé, a kọ́fá, a dẹ̀ tún kọ́ oògùn. Torí tí ò bá kọ́ oògùn, tó bá kọ́fá, tó bá ní àwọn iṣẹ́ aláìsàn tán gbé wá, kò ní lè tọ́jú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti ṣe méjèèjì ló mọ̀, a ti mọ̀ Ifá tán bá ní kó rúbọ tó rúbọ, kí la máa ṣe? A fi Ifá béèrè, eléyìí ló máa bá ẹlẹ́dàá ẹ̀ mu, a dẹ̀ lè ṣe oògùn fún tá a mú lára dá. Ẹ ṣeun bàbá. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ìṣẹ̀ṣe yìí? Ó pọ̀ gan-an, torí tẹ́lẹ̀ nígbà tí mo wà ní kékeré náà mi ò fi bẹ́ẹ̀ gbà. Àwọn girama mi, ìyá àgbà ti mọ̀ pé tí màá ṣe nìyẹn. Kódà mo kọ́ oríṣiríṣi iṣẹ́. Síbẹ̀síbẹ̀ nígbà lọ ṣọ́ọ̀ṣì ní pásítọ̀ kan ní, kí ló dé tó fi nǹkan lé ẹ lẹ̀? Mo wá ṣe padà sílé, mo wá ṣe níbẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé pásítọ̀ kan ló sọ pé kí ló dé tẹ́ ṣe fi ìṣẹ̀ṣe ilẹ̀. Ṣé mọ̀ pé àwọn pásítọ̀ yìí náà ló ń sọ wípé ìlànà ìparun ìlànà yìí ó ṣe jáwọn náà ló tún sọ fún yín pé ẹ fi. Irọ́ náà pàṣẹ. Mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n bí nílé oníṣẹ̀ṣe tí wọ́n ò filẹ̀. Irú àìmọye pásítọ̀ báyìí ló nífá lọ́wọ́, tó jẹ́ pé ifá ẹ̀ á wà lọ́dọ̀ bàbá wo ẹ̀ tá máa bá bọ́ lóṣooṣù. Ṣé ó lè sọ fọ́mọ ìjọ pé ò nífá? Kò ní sọ. Àwọn náà ló dẹ̀ ń kó àwọn èèyàn ṣìnà. Ṣé ń gbọ́ mi? Bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun. Ṣé ẹ mọ̀ pé pásítọ̀ tó nífá lọ́wọ́ tó bá rí, a máa pẹ́ ní ìdílé bíi tèmi ló ti wá, ǹjẹ́ ó yẹ kí ìyà jẹ́ lójú mi? A ra pè sí kọ́nà, a ṣàlàyé fún un. Ṣé ìdílé onífálẹ̀ sí wà ní bàbá? Ṣé ẹ lè ṣàlàyé ní síwájú sí? Ìdílé onífá mi wá torí ní ààfin nílé wa Ifá wà ń bẹ̀, lágbolé wa ní palace, òòṣà dẹ̀ wà ń bẹ̀, so gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ àti eégún. Báwo wá ni ẹ ṣe wá ní ìmọ̀ tó yẹ kẹ́ ẹ ní nínú ìlànà ìṣẹ̀ṣe yìí? Nígbà tí mo wá jáde, mo wá tọ̀ àwọn tó tún jù mí lọ, àwọn ló wá ń fún mi ní ìmọ̀. Bàbá olúwo mi, olúwo Ọláléèlé Fámúsàn Akéré nílùú Ìgèdè, àwọn ni bàbá olúwo mi, wọ́n ti sílẹ̀ báyìí. So àwọn náà ló túbọ̀ ń fún mi ní ìmọ̀. Ìgbà tí mo tún kúrò, èmi náà wá tún tẹ̀síwájú, mo wá tẹ̀síwájú sí i. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ àwọn kan máa wà wọ́n ní wọn ò kọ́ pé wọ́n kàn mọ̀ ni. Ǹjẹ́ ṣé ó ṣeé ṣe kéèyàn kàn mọ̀ kéèyàn má dẹ̀ kọ́? Kò ṣeé ṣe kéèyàn dédé sọ pé òun ò kọ́ nǹkan kan. Báwo ló ṣe fẹ́ mọ ewé àti egbò? Báwo ló ṣe fẹ́ mọ ifá láì kọ́? Kò ṣeé ṣe. Ǹjẹ́ ẹ̀yin kọ́fá ni bàbá? Mo kọ́ níwọ̀nba. Níwọ̀nba. Ǹjẹ́ ẹ lè sọ fún wa bí ẹ ṣe kọ́ ifá, bí ẹ ṣe mọ̀ ọ́ sí? Bí ẹ ṣe sọ pé níwọ̀nba yẹn, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa? Ṣé ẹ mọ̀ pé téèyàn bá dé ibi ifá tó fẹ́ bẹ̀rẹ̀, bí ìgbà téèyàn bẹ̀rẹ̀ ní primary 1 ní bí ìwé náà ni, wọ́n máa ṣí ní ẹsẹ̀ Ifá, eléyìí ló ń jẹ́ Ìjì-Ògbè, eléyìí ló ń jẹ́ Ọ̀yẹ̀kú, eléyìí ló ń jẹ́ Ìwòrì. Wọ́n máa kọ báyìí títí tá a fi mọ ojódù 16. Nígbà tó bá kúrò níbẹ̀, á ṣẹ̀ wá bọ́ sí àmúlùmálà, tá a mọ̀ ọ̀tún tá a mọ̀ òsì. Kí ló dé tẹ́ ṣe wá sọ pé níwọ̀n bàbá? Ṣé ẹ mọ̀ pé èèyàn kì í mọ nǹkan tán? Bó ṣe rí nìyẹn. Ẹ túbọ̀ bá wa ṣàlàyé káwọn èèyàn lè mọ̀. Ṣé ẹ mọ̀ èèyàn tó bá ní òun jẹ́ professor, a ti mọ̀ pé ó ti gboyè nínú ìmọ̀ ìwé ni. Àwa dẹ̀ rí i pé onífá ó yẹ kó jẹ́ ẹni tó ní ìmọ̀. Ṣé èèyàn lè fi ìmọ̀ ìwọ̀nba yẹn láti fi ṣiṣẹ́ awo yìí ni?
ohun tí mo sọ ṣe mọ̀ pé wọ́n ní ọmọdé kì í yájú lọ́dọ̀ àwọn àgbà èmi sì tún ní àwọn tó tún jù mí síwájú ṣùgbọ́n bó ṣe yẹ kí n wí nìyẹn. ẹ ṣeun ṣe mọ̀ pé medical doctor kan tó lè gbéyàn wá sọ́dọ̀ ẹ̀ pé kó tọ́jú èèyàn ọkàn yẹn balẹ̀ kó máa lè tọ́jú ẹnìyẹn ni so tẹ́ bá sọ pé níwọ̀nba ń sìn iṣẹ́ awo ṣéèyàn lè fi wọ̀nba yẹn láti lè máa fi dá àwọn àlejò lóhùn abẹ́ tó fẹ́ bá wa sọ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ sí kó lè yí àwọn tó ń wò. ẹ ṣe mọ̀ pé tó bá ti mọ ojódù mẹ́rìndínlógún yẹn àṣẹ tó wá máa kọ torí ọmọ Ifá ó bọ 256 ní gbogbo abẹ́ sí máa kà á níkọ̀ọ̀kan náà máa fi yé eléyìí ló ń jẹ́ léyìí eléyìí náà ń pè ní ògbìyẹ̀bí eléyìí náà ń pè ní báyìí náà máa kọ títí tá a fi mọ̀ kì í ṣe nǹkan tó lè sọ pé àárín ọ̀sẹ̀ kan àbí bọ́dún kan. ó yé mi bàbá àwọn èèyàn fẹ́ mọ̀ yín dáadáa ni nǹkan tá a ṣe ń béèrè ìbéèrè tí a rò pé ó wà ní ọkàn àwọn èèyàn òun ni wọ̀nyí ẹ jọ̀ọ́ tún ṣàlàyé fún wa ǹjẹ́ iṣẹ́ oníṣègùn lẹ mọ̀ ju iṣẹ́ Ifá ni èwo ni ó jẹ́ lè tó yẹ pé ó dá yín lójú. iṣẹ́ ìṣègùn yẹn mo bá nílé lọ́dọ̀ ìyá mi torí ó máa ń ṣe àgbo àrẹ̀mọ ẹni bá ń ṣe ìtìbẹ́ ẹ̀dá ni tó dàbí ojú ọmọ ń pọn oríṣiríṣi báyẹn a ní ká lọ sọ́nà oko ká lọ wá báyìí náà ṣe ń ṣe o báyìí náà ṣe ń ṣe o á ní kí n máa fojú sí torí ọ̀la. ẹ ṣeun bàbá nínú Ifá ṣé ká wá wò pé táwọn èèyàn bá wá dé yín lálejò ṣé Ifá lẹ máa fi béèrè ní àbẹ̀ṣe máa tọyàn míì lọ kó bá yín ṣe ìwádìí sí i. a máa dáfà sí ni pé irú ẹni tó bá ẹni tán gbé wá báyìí á béèrè àfìfá tọ̀ pé irú àìsàn tó ń ṣe ni bóyá ọwọ́ àwọn àgbàlagbà ló wà níbẹ̀ Ifá sọ fún wa ẹbọ la máa rú Ifá sọ fún wa tàbá wa rúbọ tán kí la máa ṣe ṣó lákòóṣe tá bí ewé àti egbò àwa tún béèrè so ọ̀tọ̀ọ̀tọ̀ Ifá ọ̀tọ̀ ìṣègùn àfitìlẹ́yìn so kí gbogbo ẹ̀ kó dáa. àkóṣe tẹ́ ẹ sọ yẹn mo fẹ́ kẹ́ tó bàbá mi yànnà náà ẹ̀. ìyẹn àkóṣe yẹn náà ń pè ní ìṣègùn ewé àti egbò ẹ mọ̀ pé ẹlòmíì báyìí tínú bá ń run tó jẹ́ pé àwọn ìyá ló fi ṣe wọ́n á rúbọ kán mọ́wọ́ kúrò kán bóyá ó lẹ́ṣẹ̀ tó ṣẹ̀ kán foríjì tán bá ti ṣe tí wọ́n ti rí pé wọ́n ti foríjì àwọn á béèrè bóyá ká fún ní àdín ni tán bá ti fún tó rọ̀ ó tán. ẹ mọ̀ pé àdín tá a ṣe yẹ ewé àti egbò náà lápapọ̀ sínú ẹ̀. bẹ́ẹ̀ ni bàbá.